kékeré nké. Àkókò ìbẹ̀rẹ̀ iṣẹ́. Nlaku kọ́ńpọ̀. Kọlẹ́sùn fálá lásẹ́nu. Kolóko. Kọlẹ́ olódò àgẹ̀forùn sá. Ẹni bọ̀lẹ̀ lọ́mọ sílẹ̀. Òyìnbó mọ bí láyé. Bọ́mọkùnrin bá jó, kó wá ṣe àjẹsẹ̀. Bọ́mọbìnrin bá jó, kó wá ṣe àjẹsẹ̀. Kò lérò ń gbẹ́kẹ̀lé tó bá dọ̀jọ̀ alẹ́. Kékeré nké. Àkókò ìbẹ̀rẹ̀ iṣẹ́. Làkù kọ́ńkọ́. Kọlẹ́sùn fálá lásẹ́nu. Ngolóko. Kọlẹ́ olódò àgẹ̀forùn sá. Ẹni bọ̀lẹ̀ lọ́mọ sílẹ̀. Òyìnbó mọ bí láyé. Bọ́mọkùnrin bá jó, kó wá ṣe àjẹsẹ̀. Bọ́mọbìnrin bá jó, kó wá ṣe àjẹsẹ̀. Kò lérò ń gbẹ́kẹ̀lé tó bá dọ̀jọ̀ alẹ́. Àtẹ̀tẹ̀ jí o lọ wo bó o jàre o. Bẹ̀rẹ̀ mọ ṣe o. Ojúmọ́mọ́ lọ wo bó o jàre o. Bẹ̀rẹ̀ mọ ṣe o. Màmá kúrú mọ rere o kẹ̀tẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀ mọ ṣe o. Dádì kúrú mọ rere o kẹ̀tẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀ mọ ṣe o. Àǹtí kúrú mọ rere o kẹ̀tẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀ mọ ṣe o. Rọ̀dá kúrú mọ rere o kẹ̀tẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀ mọ ṣe o. Ìgbà wúrọ̀ la wà yìí kẹ̀tẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀ mọ ṣe o. Ìgbà wúrọ̀ la wà yìí kẹ̀tẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀ mọ ṣe o. Káwọn bá lè rówó lọ lálẹ́ o. Bẹ̀rẹ̀ mọ ṣe o. Bàbá lè rówó ṣe o.
san lọ́dọ̀ de orin mo ṣe bẹ́lẹ̀ rẹ lọ bẹ̀rẹ̀. San lọ́dọ̀ de orin mo ṣe bẹ́lẹ̀ rẹ lọ bẹ̀rẹ̀. Kàkọrin tó bóde mu ká fi wóró mo tó pamọ́. Kàkọrin tó bóde mu ká fi wóró mo tó pamọ́. Ìyá ni ó jẹ ọmọ tó bá òbí rẹ̀ lẹ́kún. Àpẹẹrẹ tó fẹ́ pọn mi ṣe ló fẹ́ fi ra rẹ̀ ṣe sí o. Àjèrè tó fẹ́ pọn mi ṣe ló fẹ́ fi ra rẹ̀ ṣe sí i. Ìyá ló fẹ́ jọmọ lákẹ́ tó fi ẹlùwẹ̀ ṣeré o. Ìyá ló fẹ́ jọmọ lákẹ́ tó fi ẹlùwẹ̀ ṣeré. Kàkọrin tó bóde mu ká fi wóró owó tó pamọ́. Yeah.
le se olorun wa ajuba bi ba se edumare aduro ti ni mama pada leyen ni ajuba ajuba bi ba se edumare ajuba lodo re oba re re ajuba bi ba se edumare Moki gbogbo ijesa omo lobi wo won ti ri wo omo lobi wo won ti ri wo ijesa o sere omo won gogun Moki gbogbo ijesa omo lobi wo won ti ri wo omo lobi wo won ti ri wo ijesa o sere omo won gogun Kari oran mo ti ba ijesa soro Kile jobi tobo kaka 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 Omele ni ateka Omele ni lewele ni Ijesa dudu le bambu bana bro Ijo no vi dudu no vi bubu oma vi buba Toto ka bi esu Oba wa dekule mi aromo lana Aron te mida Te ma fi ku mi mora te ma fi pon mi goke agba Aroba fi lo ba npa toto emi o pe ri oba Owa obogun gbogbo le ijesa Tapata ni ti le toko Oba wa adekile kun okan dede teru teru Toto moju ba ki ba se aroba fi lo ba npa Emi ti juba ki base Mo ki gbogbo ijesa Omo lobi won won ti ri wa Omo lobi won won ti ri wa ijesa sere omo wa gogun Oya mo ti ba ijesa soro Mo ti bo mo wa rele Emi ti ba ijesa soro Mo ti bo mo wa rele Nile aro mo lara o oba wa To ba je ti kaja yin won ki roju owo Ani To ba je ti kaja yin won ki roju owo Ka kho le karamoto ije sa lo niye Esbi omo bakare pelu omo le Atajana ti bi bo kiji kiji Oya eyin e won wara ti je sa funa Ejumare magba sa lan lowo won Mo ba je sa soro emi ti ba je sa soro Omo lobi won won ti ri won Beni Omo lobi won won ti ri won Beni Eyi to ba fe ni awon sapo eni Beni Eyi ti o fe ni awon sinu igbo Beni Eran ko buburu wa run je Beni Obun oja won pa si o si Abun si o si onu reru afiju wole Bẹ́ẹ̀ni Afiju ọjà wa ni kẹ́ńdẹ́kẹ́ Bẹ́ẹ̀ni Gbogbo ti ri wọn Bẹ́ẹ̀ni Ọmọ olóbi gbogbo ti ri wọn Bẹ́ẹ̀ni Mo ma ba jẹsa lele ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ Ma ba jẹsa lele ọmọ wa gbogbo Oya Ma ba jẹsa lele ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ Ma ba jẹsa lele ọmọ wa gbogbo
Ayo Ibala, ayo,
asoma odile Moses komola fe asoma tomba o chatara kanta asoma financial secretary Jesus for club asoma odile chatara kanta asoma baju kola demio omo ogedegbe asoma agogogoro adigbogbogbogbo lenti ogun asoma agogogoro digbogbogbogbo loju ogun asoma odito ogedegbe Jesus for club chatara kanta alase computer asoma odile Asoma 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 Odile oni temi atata Asoma Nitori Jesus as sports law Kashiri owo fereve Ejo Imoji lo wuro Ori ori ni Ori ni Ori Papa Messi Ori ni O se lo son Ori Baba Yawa Ori ni Nuro gojo Ori Baba Bolu Ori ni Bale Batile Ori Ori ni Lori Ayami Ori Papa Messi Ori ni Nuro gojo Ori Baba Yawa Ori ni Lori Ayami Ori Ba
mi gbe jege original jege awon tawo mi atata kilore o ti jeje awon pro solution mi okun ma de wa awon ko lapo mi belo adi yi nkan mi omo fast wi oko bi si alaze supreme consultant eyan asiji orodu gbadun former mp fedex nigeria egba desegun omo lani bi omo ba ni wi ko ile alaze adule solution Jaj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 
na re waju omo balogun ni ke ma na mo balogun te ba na mo balogun idagiri giri awon ese giri giri agode la re waju omo alaji mi mo su tore le ni josi omo balogun ni jesa to fi gugu se were to fe pa se were no do connection to fe pa se were ibrahim ona re waju se were omo alaji mi mo su omo balogun se were ibo ni gugu to fe pa se were o fi gugu se were to fe pa se were connect me omo baby direct to spots yes our sports club to carry I water water omo lopa egbon bode mi ni bode o omo baby ni je sa mo do ma panada pe ga mo ba ro de atata pe ga mo oye wu mi direction of socials jabatek connection man toju bring to jimi ademi soye eso bi sure chipayo mi omo bagulu ani re ni chipayo mi omo fagulu former president oyinbo elepo gugba bayo mi omo fagulu former president ni bijesa sports club mo baro de ni sunday mi omo arogundade arogundade okunrin egun ni won le bo leyin jagun la bi nara waju toju engineer segun segun mi omo iyekunle welfare officer alase anoluwapo renters fiditi nile nile oni temi pataki tiwa ni tiwa egan mi o ye mu sora o ma pe egan mi mo egan mi o ye ho sora o ma pe egan mi mo aronipin jowo aronipin aronipin sora se o aronipin aronipin jowo aronipin aronipin sora se o aronipin nile oni temi atata ategbero square odun ayo olowo ton fowo sunre ni ategbero tẹgbẹrọ a ọdún ayọ former president ìjẹsà sports club brilliant banker and administrator ọdún ayọ mi atẹgbẹrọ a lè bọ lẹyìn jagun la bí lára wájú nílé oní tèmi pàtàkì ní ẹgbẹrẹ òye wọn atẹgbẹrọ tó sọra ò má pẹgbẹ rẹ mọ. Sọ fún wa káwọn aronipin jọwọ aronipin aronipin sọra ṣe o aronipin aronipin pẹlẹ o aronipin atẹgbẹrọ aronipin sọra ṣe o aronipin kí ni wọn ṣe mọ o lè soríire láyé aronipin sọra ṣe o aronipin kí náà tá ṣe mọ o lè kọ́lé mọ́lé láyé aronipin sọra ṣe o aronipin ọdún ayọ kí náà tá ṣe mọ o lè soríire láyé mi o. Aronipin sọra ṣe o aronipin sọ fún wọn àwọn kọ́nà ṣẹ̀dá ẹ olúwa ló ṣẹ̀dá ẹ ètùmọ̀rẹ́ ló ṣẹ̀dá lọ ó yẹ bínú orí jọwọ́ o kò tètè gba kádàrá kan yẹ sáré kọlu kẹ̀kẹ́ o kọ lọ síbi. First executive chairman f
for local government, for my commissioner for information Ekiti. Awon jina Segun Sege mi omo ni for my governor Lekiti gete a atagbero owo mi nko moto mi da Secretary General Agon carry gogo Nigeria patapata Chairman Ayoma Luxury Hotels Odun Ayomo Barode Ajeta Tegbero Esquire Nile Oni Temi Pataki Ara Wa Ni Otare Oni Roju Otare Oni Sulele Jealousy O Ni Ota Eku Jealousy Ni Ota Eku Jealousy O Ni Ota Eku Iwa Marale Jealousy, ni opota eko. Jealousy, yo ni opota eko. Adefunke mi atoke aya lare waju, alase only water. To carry aye, mumi ama lolo. Mama dara si mi. Lai lode. Oh, stand down. Oh, yeah, I'm
Tunde a ayeni yeni o. Oko lu komi ana olomu ekiti alase standard computers. Honorable Mia Tata Lawrence. Bamba Tunde ayeni member. Lagos House of Assembly. Philanthropist to the core. Founder Ayeni Foundation. Ije sotere onile obi eni temini ayeni o ayeni o ayeni dada. Ori owo lo mu aye ori ola lo mu aye ayeni ori owo lo mu aye o ori ola lo mu aye Lawrence Bamba Tunde ori ola lo mu aye ori owo lo mu aye o ori ola lo mu aye onare ori owo lo mu aye ori ola lo mu aye ariwo ki pojo o Lawrence ariwo ki pojo o ki ki pojo dami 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 kugodo palamola ole tente iwo ti leke ota ole tente ayeni Lawrence mi atata mo ba rode ni eleyi ju anu oga mo ye gbegberun eniyan ni won je ti won mu ninu owo Lawrence honorable Boni Robin o jaba suku wonu le o ma ye ni lo inu didun erin ijo orin ayo ni o gbenu e kan to ba n pada lo sile ni mo si so fun won ni mo fi so fun won wi pe be ba lo bi baba Tunde e le sore bi baba Tunde e le sanu bi baba Tunde te ba lo bi honorable Lawrence e le sore bi baba Tunde Se va con le viva, va tu ne o maieni Eli sa no viva la tunde Se va lo kiki bio go lubu mi Eli so le viva la tunde Se va lo viva, va tu ne o nel glores Eli sa no viva la tunde Eli so le viva la tunde
Omo wa omo, omo wa omo. Omo Olatunde omo Oginio.
ti o ni jesa anase tagabi to kari aye kemi aya de ti fun mi ni lo ba n toju kemi aya won so de mi aya won ni fe afure amo bogun taiwan ibi ron ke lekun lo lere lekun re aburo dudu heritage ola omo ibi ron ke ore mi yeye owo mi yeye owo mi yeye ijesa re mi yeye mo lo wu mi yeye ba ile ode ye mi omo de abugan awon ogbe ni are pe so lara o ban toju kore demi ojo ala se kore sanitation awon adura o bare pe so la abi adun mi o bebe ala se abi o be pass bi adun mi abi ala se abi motors ido mi o bebe nobility nobility Yo mi o bembe nobility Owo to wa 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 O pa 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 Owo to wa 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 ido O bembe bembe Owo to pa wa wa O pa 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 O pa gidi ga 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 O do pa pa O pa ga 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 O ti o su to ran O ti o su to ran O bembe nobility O pa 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 nobility ido wo nobility O pa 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 Mafia jamio mama fositami mo ba mission ba re re ko
olubogi honorable Gbenga olubogi Gbenga olubogi nigesha Gbenga olubogi megida ni engomo loye le horizon Gbenga olubogi Gbenga mi omo olubogi honorable alaje horizon Baju mami eyan mi ni Jifonu ama bi ala mo barode ijesa moduma panada Awo ogbeni Raufu Arebesola Jifonu Abiola Alase Unique FM 103.1 Baba Tiwani ijesa moduma panada Aye kai teniwa e ba ntoju ogbeni Ralph Alegbe Sola Kai toju Adejare Ayo Matis Oluwa Abiola nile oni temi pataki tiwani Abiola Wumi Lamo ye o ma fe Oya dari wo beje nfe Abiola Oro yin ada kitin beje nfe Abiola Oro yin ada Jifonu Abiola mo barode ijesa moduma panada Alase Unique FM kaliyai ba ntoju ogbeni Ralph Marebe Sola Gomina wa to nse dada losun to nse gidigidi losun to nse gudu meje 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 yaya lawa Abiola Wumi Lamo ye o ma fe Nitori Ijare Ayo Martins General Manager, Unique FM, Unique Radio, Ara Station Labebo. Unique FM, Unique Radio, Ara Station Labebo. Tori Olujare Ayo Martins, Okan Tope Baby, Odana. Emanle Omale Ife, Emanle Omale Ife. Hello. Omo dudu wa ni gogo wa Olujare Ayo Martins Awon wa le mi do Awon otunba wole dada o dana otunba jare ayo omo Martins To se dale omo Yoruba lo fi ye wa pe Omo dudu wa ni gogo wa Akoni awon lomo dudu wa Awon lomo dudu wa baba ye Edumare koro wa Midele Tunji Clement Honorable Sunday mi akere igbajo ni loro Oma lagogo memoni Nile oni temi pataki tiwani Oro e to wu o to le ni kan dasan Oya ma beru wi fun ele tiware Soro to mokan e daru olojojuma Bona ma beru wi fun ele dumare Oba bo Ma fi aje mi ma fo sita mi Jare da ku da bon mama je nsise onise Eni to fe ran sa lo pe yan to ba pe so lo yan lo se logo Se bi re lo pe mi Olorun emi na re emi ta e ro te Le jen kokko ah o ro ti won
Pele lo pele si lo jojumo Tajudini